Hello, everybody. Welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click the subscribe button on your screen, like, comment, and share this program. Ẹ̀yin èèyàn mi ṣàlàáfíà ni mo bá yín. Ojúmọ́ ire, ojúmọ́ ire, ojúmọ́ ire gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di ní àṣẹ Èdùmàrè. Àṣírí àǹtí Ìyábọ̀ ó ti tú sí wa lọ́wọ́ lénìí. Àṣírí àǹtí Iyabo, àṣẹ àǹtí Iyabo ló wà nínú ìgò tó ń jẹ́ jíìnì. Ṣẹ́rí kì í ṣe pé by calling somebody queen mother ló fi ń ṣe, but what the person can do as a queen mother, wọ́n ní wọn ò lè fi èèyàn jẹ oyè àwòdì kó má lè gbàdìyẹ. Èèyàn tó bá rí àǹtí Iyabo tí ó bá ń sá sòbí á máa dá. By the time tẹ́yìn náà bá farabalẹ̀ tẹ́ bá gbọ́ analysis ẹ̀yin gan máa rí pé ìkà ni àǹtí Iyabo. Ó yẹ ká dáwọ́jọ ká fi nà wọ́n ni. Number one, gbogbo wa la rí bí àǹtí Kemi bọ́n ṣe ń jà káàkiri lórí social media. Any small thing wọ́n ti gbé update jáde, any small thing wọ́n ti sọ nǹkan, any small thing wọ́n ti parọ́ kan, any small thing. Gbogbo àwọn wò pé kí ló ń ṣe obìnrin yìí, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ṣebí àgbàlagbà ni. Nísìn àti tú iṣu dé sálẹ̀ kòkò, àti lọ research, àwa náà ti da investigative journalist, àti wá gbogbo ẹ̀, àti rí reason tí àǹtí Kemi fi ń bínú. Àṣẹ àǹtí Iyabo ló fà. Ẹ bi mí pé kí ló ṣẹlẹ̀? Báwo ni a ṣe máa ní one investigative journalist tó ní PhD, tó ní masters, tó tún ní mistress pẹ̀lú ẹ̀, tí ẹ lè fún ní invite lọ sí wedding mẹ́jọ àǹtí Iyabo? Tó bá tẹ̀ pé invite ẹyọ kan, báwo lẹ ṣe ń ṣe báyìí? Nínú wedding mẹ́jọ, investigative journalist ẹyọ kan, kẹ́ má tiẹ̀ sọ pé òkè o, àǹtí o, àti ẹ̀ pè yín kẹ́tẹ̀ wá gbẹ́nu sí. Ta ni ó yẹ kó cover wedding yẹn tí ò bá kí ń ṣe àǹtí mi Kemi? Ta ló yẹ kó ṣe fídíò lẹ́yà yẹn? Àǹtí Kemi máa débẹ̀ lórí plate tẹ́ fi jẹun náà máa analyze. Ẹ wo ìgbà wedding Tiwa bàbá ẹ̀mọ́ ní wedding, ìgbà burial bàbá Tiwa Savage. Ẹ wo bá àǹtí Kemi ṣe kó mọ́ọ̀tì sínú báàgì. Báwo lẹ ṣe máa ṣe wedding Priscilla? Burial nìyẹn o. Èèyàn tó kù yẹn bí díẹ̀ ló fi máa jọ àǹtí Kemi lọ. Náà bá jí mọ́ọ̀tì sínú báàgì. Ẹ wá imagine wedding Priscilla tó jẹ́ pé mẹ́jọ ni. Ẹ wá dúró nǹkan tí àǹtí Kemi ò bá dì lọ́lé. Ó tó kéèyàn bínú. Àǹtí Iyabo, tá bá ń bára ẹni rìn, ó yẹ ká bára ẹni bá sọ̀rọ̀, àbí báwo lẹ ṣe máa ń pòwe yẹn? Nǹkan tẹ́ ṣe yìí ò dá, òkú lórúkọ méjì kò dá. Ẹ bojú mi jẹ ni, for real. Ṣé bó yẹ kẹ́ ẹ gbé aṣọ àǹtí Kemi torí pé àti ẹ̀ mọ̀ pé wọn ò lówó láti raṣọ. Aṣọ Priscilla yẹn kò bá ní less than 1.5 bó l'àǹtí Kemi ti fẹ́ rí lórí sub for sub 2k. Ẹ ṣe crowdfund me 500 naira. Ó yẹ kẹ́ ẹ gbé aṣọ àǹtí Kemi separately báyìí pẹ̀lú invite wọn, pẹ̀lú ticket wọn. Tẹ́ ẹ̀ bá lè ra Air Tanzania, mi mọ̀ bí àwọn ní flight, Air Bamako wà ń bẹ̀. Àwọn kan ló bá Kútọ̀nù wọ Tanzania. Àǹtí Kemi lè gba Sambisa wọ Tanzania, kò síbi téèyàn lè gbà wọ̀. Ṣé bó yẹ kẹ́ ẹ gbé aṣọ àǹtí Kemi àti invite wọn àti ticket, ó yẹ kẹ́ ẹ gbé ránṣẹ́ sí wọn ni. Àtòrí the one and only investigative journalist tí ò kì í mòfo lórí social media. Àǹtí Iyabo, ẹ kú ó kù díẹ̀ káàtó fún yín. Ní odidi wedding tó dùn tí gómìnà wà, tí gbogbo àwọn èèyàn wà, lọ́balọ́ba gbogbo wọn wà ńbẹ̀ yẹn. Queens olórí gbogbo wọn ló kún bẹ̀. Celebrities up and down gbogbo wọn ló kún bẹ̀. Ẹ wá yọ àyè investigative journalist tó jẹ́ pé kò sí anybody nílé ayé yìí tó mọṣẹ́ ṣe bí woman yẹn. She's the only one that will sit behind the camera, and òun lọ́lọ́pàá, òun ni judge, òun ni crime scene detector, òun ni witness, òun ni suspect, òun ni everything. Òun ló mọ everything ilé ayé yìí about anything. Crime tí òun tún ní CCTV camera, crime tí wọn ò commit lójú ẹ̀, ó mọ bí crime ṣe ṣẹlẹ̀. Báwo lẹ ṣe máa yọ irú àyè èèyàn bẹ́ẹ̀ yẹn kúrò ní odidi wedding? Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ọjọ́ wo what year ní Tiwa Savage ṣe òkú bàbá ẹ̀? Up to today àǹtí ìṣe in reference sí. Tó bá jẹ́ pé ẹ fẹ́ kó reference kinní yẹn, ó yẹ kó ti renew irú kinní yẹn by attending
wedding Priscilla, so that by the time tó bá máa sọ̀rọ̀, I met this person in Priscilla's wedding. Kí ni ìyẹn ó tó torí, because má dúró disconnection tẹ fún àǹtí Kẹ́mi bẹ́ẹ̀, má dúró èèyàn tó yẹ kó meet, má dúró fọ́tò tó yẹ kó mú ọmọ ẹ̀ tó yẹ kó mú yà. Ẹ wá fílẹ̀, ẹ wá pátì, ẹ wá yọ àyè ẹ̀ sẹ́yìn, ẹni ọ̀tọ̀ láyé ẹ̀yìn láyé wa. 8th wedding àǹtí Ìyábọ̀, ó yẹ ká bá yín sọ̀rọ̀, ó yẹ ká bá yín wí. Ó yẹ ká bá, in fact, ó yẹ ká gbé aṣọ tẹ́ ń gbé for everybody, tẹ́ ń tà for everybody fún àǹtí Kẹ́mi. Aṣọ ìdílé ìyàwó ló yẹ ká àǹtí Kẹ́mi wọ̀, torí she deserve it. Àwa sọ pé ó ń bínú, reason wo ni ò kí ní bínú? Ṣé rò pé ní lásán ni kéèyàn máa update 10 times? Má dúró nǹkan tán, má dúró owó tó yẹ ká àǹtí Kẹ́mi pa ń bẹ̀, má dúró donation. Ó máa gbé offering basket dání báyìí pé ó yẹ máa fowó sí, tó máa tọrọ owó ń bẹ̀ ni. Má dúró donation tó yẹ káwọn celebrity fún. Ẹ wá sọ pé yín ò ní bínú. Báwo lèèyàn tó bá jẹ́yìn náà, ṣẹ́yìn náà ò ní bínú? Àǹtí Ìyábọ̀, tó bá jẹ́yìn náà, ẹ wá dúró opportunity tẹ́ jẹ́ ká àǹtí Kẹ́mi lose ní irú wedding Priscilla yìí. Má dúró nǹkan connect tó yẹ kó ṣe, tó bá yẹ pé ẹ jẹ́ kó dé Tanzania. Ẹ wá fìwé pé, ẹ wá yọ àyàn ẹ̀ sẹ́yìn, ẹ jẹ́ ká yẹ ẹ̀ ṣòfò. Èèyàn tó jẹ́ pé ó ti gbé gadget mọ́ra, ó ti prepare pé obviously ẹ máa wá fún òun ní invite, so that Wùmí tó wà bẹ́ẹ̀ yẹn, ó máa jókòó máa interview Wùmí. Ẹ wá jẹ́ kó wá. Ìkà níyàn àǹtí Ìyábọ̀. Lásán lèèyàn máa update 10 times per day ni. Ìkà níyàn o. Nǹkan tó ti bọ́ lára àǹtí Kẹ́mi, èèyàn tó gbé donation síbẹ̀, àti PayPal o, àti account number o, àti star o, kò tẹ̀sẹ̀ anybody tó rán nǹkan fún. Tí ò rí, ẹ wá jẹ́ kí opportunity to meet celebrities tó máa fún lówó, ẹ jẹ́ kó go to waste. Tí ì rí nǹkan kan. Ṣé mọ̀ pé tẹ bá tún wo ọ̀rọ̀ yìí dáadáa, ẹ tún máa rí pé àǹtí Kẹ́mi tún máa ń sọ kinní kan wípé Priscilla máa remarry, ọ̀tá Priscilla máa remarry. Because àǹtí Kẹ́mi sọ pé tẹ bá lè ṣe wedding 8 táwọn ò sí ń bẹ̀, tí ọ̀tá Priscilla bá remarry, dọ́dọ́dọ́dọ́ ẹ máa pe òun síbẹ̀ ni. Ẹ rí bó ṣe ń ronú. Because if you look at it very well, wípé tí Priscilla bá ṣe 8, tẹ́ ẹ pé òun sí kankan, tẹ́ ẹ yọ àyè òun sẹ́yìn, tẹ́ ẹ fi ń pe igi odidi òun investigative journalist ní the whole Nigeria, tóun ti bá Trump ṣiṣẹ́, tóun ti bá kinní kan ṣiṣẹ́, òun ti ṣiṣẹ́ ní White House, òun ti ṣiṣẹ́ ní Aso Rock, òun ti ṣiṣẹ́ ní Sambisa Forest. Ẹ jọ̀ọ́, tí Priscilla bá tún wedding ṣe bẹ́ẹ̀ máa pé òun. Ibi tọ́rọ̀ ní wedding ti wọlé nìyẹn. Àbí tí Festus tó ló tún sọ pé Festus ń sìn báyìí, nǹkan báyìí ló máa ṣe ọ̀tá ẹ̀, tí Festus náà bá tún fẹ́ marry, reason tó fi ń jà níwájú tẹ́yìn, má dúró malt táǹtí Kẹ́mi ò bá rí kó ń bẹ̀ yẹn, má dúró ráìsì tó máa dà sínú nylon wálé, mú ọjọ́ tí àǹtí Kẹ́mi ti jẹun láti, tẹ́ bá wo gbogbo iṣan ọrùn àǹtí Kẹ́mi báyìí, ẹ máa rí pé kànga tó wà ń bẹ̀, ebi ò dáa, ebi ti lu ojú wọn fọ́ in Ọba Solomon's voice. Ebi ti lu ojú wọn fọ́, àti jẹ àti mú ní. Ẹ wá jẹ́ kí opportunity yẹn, oúnjẹ tẹ́tẹ́ lọ dà fájá, ṣèbó yẹ kẹ́ da gbogbo ẹ̀ papọ̀ sínú takeaway àbí sínú kúlà, kẹ́ gbé fún kó gbé wá Nàìjíríà. Àbí ibo ló sọ pé òun wà yẹn lọ? Kébi má bàa pákú. Ẹ wá fi àǹtí Kẹ́mi sílẹ̀. Àǹtí Ìyábọ̀, èèyàn tó bá rí yín tí ò bá sọ àsòbí àdá. Ìkà ni yín. Ẹ jẹ́ kọ́kọ́ sọ kinní kan ká tó continue. Ẹ wo àǹtí Kẹ́mi, má jẹ́ ń parọ́ dán yín. Ṣé rí ọ̀rọ̀ Priscilla àti Juma Jux, kò sí another wedding anywhere. In the next life tí Juma Jux gan, Priscilla ó ti fẹ́ ní the next life. Ẹ rò pé lásán ni 8th wedding. In the next life Juma, Priscilla àti fẹ́ ń bẹ̀. So ẹ má expect any wedding. Ẹ tún sọ̀rọ̀ Nemi, kò ṣe Nemi. Ṣé àmọ́ bí tẹ́ ń lọ nípa Nemi ni? Àmọ́ bí tẹ́ ń lọ náà. Ẹ máa ní ọ̀tá Priscilla tún máa bí ọmọ autism. Àǹtí Kẹ́mi, tó bá tún ṣe Nemi wọn ò ní pè yín o. Ṣé bí 8th wedding la ṣe? 15 Nemi la máa ṣe all over the world. Ó lè jẹ́ 30 countries láti máa ṣe Nemi yẹn. Ìyẹn tún kọ́. Ẹ̀rẹ̀ ní rí kó àtúmọ̀ àmáṣọ. Ẹ̀ ní rí sísì gbà. Wọn ò tún ní pè yín náà, ayé yín tún sì máa ṣòfò ni. Àti ẹ̀ ní mọ̀ bí ẹ ṣì máa wà lágbàbẹ́ tí máa kú dànù bí ebi á ti lu ojú yín fọ́. Ayé yín sì máa tún ṣòfò ni. Ṣé ti dára nǹkan táǹtí Ìyábọ̀ ń ṣe tí ò dáa? Tẹ́ ẹ̀dẹ̀ lè bá wọn sọ̀rọ̀ pé nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa. Torí ẹ̀ lẹ ṣe ń kígbe wedding Nemi, wọ́n ti ṣe wedding ẹ̀ tó sọ pé ẹ̀ wá wedding kan kiri. Nemi gbogbo ẹ̀ lẹ́ ń kígbe káàkiri, wọn ò lè pè yín, ẹ lè rí mọ́ọ̀tì jì. Àǹtí Ìyábọ̀,
ká tó wí ká tó fọ̀ ẹ tún gbé gold bag ẹ tún máa fi gold bag ṣàkárá sí wa èèyàn tó jẹ́ pé ìgbà tó lọ patí mọ́ọ̀tì ló ń kó ṣé mo yẹ tó ń ta mọ́ọ̀tì mo yẹ tó ń ta gold bag opportunity tó yẹ káàntì Kẹ́mi kó fi di gold bag sínú báàgì èlò náà ń ta gold bag yẹn náà what is gold bag who is gold bag ẹ̀yin nìkan lẹ ń gba ambassador Pepsi gold bag mọ́ọ̀tì àti Kẹ́mi kan tó tún jí mọ́ọ̀tì gan wọn ò fi ṣe ambassador ẹ̀yin nìkan lẹ ń gba gbogbo ẹ̀ ìwà tẹ́ ń wí yóò dáa ẹ tún máa wá gbé gold bag ẹ tún máa wá fi máa ṣakọ lórí online ẹ jọ anybody tó máa ń ra gold bag ní dc ẹ̀yin nìkan kọ́ lẹ mọ gold bag mú o ẹ máa tún sọ pé gold bag yẹn ti ṣẹ̀wọ̀n who is gold bag what is gold bag ẹ wá sọ pé kéèyàn kan má bínú òun ni mò ń sọ pé ṣe máa dúró gold bag tó yẹ káàntì Kẹ́mi dì lọ́lẹ̀ in fact ó máa múra ẹ̀ yó ni ó máa múra ẹ̀ yó ni ẹ jọ àti Kẹ́mi tó update lánàá tó ń sọ pé yẹn òun ò support obìnrin tó bá mu bí ẹ gold bag ẹ jọ àti Kẹ́mi tó ń bá pè yín lẹ́nu pé kí wá ṣe ambassador gold bag àti Kẹ́mi ṣe máa reject ẹ pẹ̀lú 500 naira donation tẹ̀ ń wá káàkiri crowd fund mi 500 naira wọn ọ̀dẹ̀ crowd fund yín náà less than $1 ẹ̀ẹ́dẹ̀ rí sísí gbà náà ṣé tó ń bá pè yín lẹ́nu pé kí wá ṣe ambassador gold bag wọ́n máa fún yín ṣé mọ Ìyábọ̀ kò lè gba nothing less than 10M lórí ambassador yẹn ṣé ẹ máa reject àbẹ́ máa jáde ẹ̀yin tẹ́ sọ pé ẹ láìkì bí ẹ àti Kẹ́mi ò bá dí in fact nǹkan tí ò bá dí lọlé kò ní ṣe é ṣe kíní àti Ìyábọ̀ set wa up ni pẹ̀lú ọ̀rọ̀ gold bag ẹ ló set up ṣé ó set ẹ wò ó set up ní gbogbo ẹ̀ ọ̀rọ̀ gold bag yẹn ó sì ń dùn mí gan àti Ìyábọ̀ set gbogbo up because how can you set us up with gold bag everything is set up kò sí nǹkan tí anybody lè sọ fún everything is set up ní gbogbo nǹkan ẹ set odidi chief journalist chief tó jẹ́ pé kò rí lẹ́yìn ìgbà tó lọ school kò rí bí ti ṣiṣẹ́ kò ní media house kò ní nǹkan kan wọn ò bá ṣiṣẹ́ kò síbi tó ti practice àfinú yàrá ẹ wá set ẹ̀ up pẹ̀lú gold bag àti Ìyábọ̀ ìka níyìn o èmi kàn sọ pé kí wá ṣe díẹ̀ nínú nǹkan tẹ́ ẹ ṣe tẹ́ẹ̀rí yàn bá yín sọ̀rọ̀ òun ni mo ní kí sáré wá sọ fún yín we will still come back a sì máa tẹ̀sí yín lójú lórí social media àní ànígbàṣẹ lórí ọ̀rọ̀ gold bag ànígbà ṣẹ́yìn nìkan náà fi máa ṣe ambassador gold bag ṣé wọ́n sọ pé àwọn ò mọ bí àmú ni ṣé wọ́n sọ pé àwọn ò mọ bí àmú ni àti Ìyábọ̀ ẹ wá ń fi gbogbo ẹ wá fi ń ṣàkárá everybody kò dáa o kò lórúkọ méjì kò dáa lóúnjẹ ìyẹn já máa lọ àṣírí ibẹ̀ mo ti tú fún yín o God bless you have a wonderful day.